A kú déédéé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àjíkẹ́ Ayọ̀, a kú iṣẹ́ lónìí. Àwọ̀ náà la ṣì wà lórí ẹ̀rọ. Ṣé a gbàgbé wípé a ti sọ ohun tí àwọ̀ jẹ́ fún wa, ìyẹn ni kọ́lọ̀. A wá fẹ́ lọ sí secondary colour, ìyẹn ni secondary colour, ìpele kejì tá a fẹ́ lọ nù àwọ̀ wa nìyẹn. Eléyìí náà a máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọ̀ àkọ́kọ́ tá a kọ́kọ́ mú ni orange. Ní Yorùbá à ń pe orange, àwọ̀ orange à ń pè ní àwọ̀ olómi ọsàn, torí ó dàbí ọsàn tá à ń mu, àwọ̀ olómi ọsàn. Èkejì ni àwọ̀ green. Green yẹn là ń pè ní àwọ̀ ewéko, àwọ̀ ewéko. Màá ṣàlàyé wọn lẹ́yọ kọ̀ọ̀kan o, mo ṣàfẹ́ kọ́kọ́ kà wọ́n fún wa ní. Ìkẹta ni purple. Purple eléyìí ni àwọ̀ àlùkò, àwọ̀ àlùkò. Ṣé ẹ mọ̀ pé a pè ní secondary colour? Àwọ̀ yìí tá à ń pè ní orange, wọ́n da àwọ̀ méjì kan pọ̀ ló fún wa ní orange. Àwọ̀ wo wá wọ́n dà pọ̀? Àwọn da àwọ̀ pupa àti àwọ̀ òféèfé, ìyẹn ni red plus yellow give us orange. Orange ò kàn ṣàdédé wà, wọ́n lú àwọ̀ méjì pọ̀ ló fún wa ní orange tá à ń pè ní olómi ọsàn. Àwọ̀ méjì wo wọ́n wá lú papọ̀ yìí o? Àwọ̀ red and yellow, ìyẹn ni àwọ̀ pupa àti àwọ̀ òféèfé ló fún wa ní olómi ọsàn tá à ń pè ní orange. Ẹ jẹ́ ká bọ́ sí green tí í ṣe àwọ̀ ewéko báyìí o. Àwọ̀ méjì náà wọ́n dàpọ̀ ńbẹ̀, yellow plus blue. Kí ni à ń pe yellow? Òféèfé. Kí la sì ń pe blue? Omi aró. Tá a bá ti da àwọ̀ yellow mọ́ blue yóò fún wa ní green. Green. Green yìí là ń pè ní ewéko, àwọ̀ ewéko ni green. Tá a bá ti da àwọ̀ òféèfé àti àwọ̀ olómi aró papọ̀ yóò fún wa ní àwọ̀ ewéko tí í ṣe green. Ẹ jẹ́ ká lọ sí àwọ̀ purple. Purple tá a pè ní àwọ̀ àlùkò. Tá a bá ti lú àwọ̀ pupa àti blue papọ̀ yóò fún wa ní purple. Pupa àti omi aró ló ń fún wa ní àlùkò. Ẹ má jẹ́ kí ó dàrú mọ́ wa lójú. A ti kọ́ àwọn àwọ̀ mẹ́ta yẹn nínú ẹ̀kọ́ wa tó lọ. Ìpele tá a tún kọ́ lónìí ni orange, green and purple. Orange là ń pè ní àwọ̀ olómi ọsàn, green là ń pè ní àwọ̀ ewéko, tá à ń pè ní purple ní àwọ̀ àlùkò. Ẹ ṣé, ẹ máa ṣiṣẹ́ tọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀yin náà lè gbìyànjú wọn. Fápẹẹrẹ tẹ́ ẹ bá mú àwọn kereyọ́ọ̀nù táwọn ọmọ iléèwé ń lò, ẹ rí gbogbo àwọn àwọ̀ yìí ńbẹ̀, ẹ̀yin ẹ fi kúnra wọn wò. Ẹ rí i pé ni ó gbé àwọ̀ yìí jáde. Ẹ ṣé, ó dìgbà kan ná. Ẹ máa bá wa pín ìkànnì yìí ká o. Ẹ ṣé, ó dàbọ̀.